Hello, eyin yan wa. Eyin yan mo Yoruba tata. Shalafi alaba yin ode odubi. E ka bo sori eto yin, eto kon pataki te feran lati ma wo eto eleyin juanu. Eleyin juanu ni eto kon pataki ti ile ise Chestrad International gbe kale lati ma funrere kolo anu. Eto n shalaye fun wa pataki ka ma sera wa laanu laujo wa. Tunde Oladimeji loruko mi. Niba lori eleyin juanu e je ka dara po mo dokita Funmilola Okunowo oya awon ti Olorun ba se fun di won wa ni wa ni poju lati le fi itore anu han fa won to debi people to fun ben de ni kan ko ikiti ni pe awon mi wa ti won ni ogbon ton mo lati se nkan ton wa gifted won ni anfani lati fi le lati ri owo abi ke lati ni anfani lati fi le ko nkan jo lati fi le se gbe gift yen lati gbe laruga abi ke lati je ko se se awon ti won ba wa iru ko be ti en ti Olorun fi fun ti fi ko ni kan ti fi ko ni mo se eda ni Olorun ma nse anu fun yan ni a wo ni mi a ni eleyi on fait ko di ba ko di ko di bayi ko dagba ko di olowo lo ko la lafia ko orisisise na ni ki se pa pe owo nikan eyan fi sanu eyan ti e ba yan soro lati fi le fi ona han eyan lati fi le mu yan lo sibi ti iri e wa iri na wa nbe fun ti dagba soke ilu awon ta ba ri ton ba se ti Olorun ba fun lanfani lati le ni oro wọ́n lè jẹ́ kí àwọn tí ò ní irú àǹfààní bẹ́ẹ̀ àwọn náà lè ní àkójọ tó bá ṣe bẹ́ẹ̀ ní kan ní méjì tí àwọn arábí tó bá táwọn náà bá ń replicate kínní wàá rí pé kókó tó pẹ́ ó yá ó pẹ́ ó yá ìlú apá àbágbègbè yẹn àbí àdúgbò yẹn abẹ̀ sí nílé ìlọsíwájú that will probably be called the spreading of wealth across the board tí kì í ṣe pé ọjọ́ ọwọ́ èèyàn kan ló máa wà kò ní ṣe pé èmi nìkan àmì nìkan torí tí ibi tí yorùbá wà gbáyé pé òun nìkan náà recognize wọ́n ní yorùbá ní àfújàmì olówó kan lá ní àárín ẹgbẹ̀rún oṣooṣù ló fún rẹ̀ kò tí ì ní nǹkan ṣùgbọ́n tó bá jẹ́ pé a bá ń ṣe àìnáwó sí táwọn tó kù díẹ̀ káàtó táwọn tó jẹ́ pé ayúdùn ni àwọn máa bìrù tó yẹ pé wọn nígbà tó ní ìyá tí wọn bá náwó sí wọn láti lè ṣe nǹkan wàá rí pé nǹkan tí àwa ò tiẹ̀ mọ̀ nípa wọn tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí máa jáde ọlọ́run lè fún ọlọ́pọlọ tó yẹ pé láti fi ṣiṣẹ́ láti fi tán mọ̀ wé dáadáa tó ní àǹfààní láti lọ sí iléèwé ọ̀tún bá fún ọ ní tí èèyàn bá wà ládùúgbò tó yẹ pé lọ́run ṣe fún tó ní bá lè tọmọ sọ́nà àbí pé kò fún ràn án lọ́wọ́ wàá rí pé agbègbè yẹn á bẹ̀rẹ̀ sí máa ní ìlọsíwájú. Ọ̀nà tá a tún lè fi gbà ran ìjọba lọ́wọ́ ni through that empowerment ọ̀pọ̀lọpọ̀ private empowerment ló wà láti máa fi ran àwọn ènìyàn lọ́wọ́ láti máa fi kọ́ àwọn ènìyàn bóyá nínú iṣẹ́ kan ni o pé bóyá irun ni wọ́n mọ̀ dì ni o àbí make up ni wọ́n mọ̀ ṣe ni o àbí farming ni wọ́n mọ̀ ni o ìjọba nìkankan ló lè ṣe ló lè ran àwọn ènìyàn lọ́wọ́ so àwọn ènìyàn náà lè ran ìjọba lọ́wọ́. Ní báyìí lórí eléyìí juanu ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò yìí pẹ̀lú dókítà Funmilola Okunowo. Ẹyin ará mi lọ́kùnrin lóbìnrin apájúlọ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní ilẹ̀ ìjẹ̀bú ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. We all talk about empowering our people. This is Kolo Anu yìí
It's another channel by which we can get to help our own people. These are people of repute who run this organization. And definitely, if we are mindful of our societal responsibilities in terms of helping them to achieve their aim, we would in fact be helping our own society. We'll be helping our own. What the Tetrad International stands for at this point in time is to help to channel and to identify areas where help is most needed. And it is my pleasure and a privilege, and I feel very excited about the fact that we can help or we can contribute through this method, this charity or this NGO to make a better redistribution of wealth and societal development in Jubaland. Ajoje Odu Benny Kouni, Emi Olufunlola Okunowo baba egbe baba keye okunrin Akilejebu ati baba egbe baba keye obirin Dobuti Akilejebu emi a se itore anu. Eje ka ma ran ti bi pe a le fi 5000 3000 tabi 1000 naira sinu kolu anu Chestrad papa julo loshoshu be se ni a le fi eto ba ju be lo ni ilopo aimoye na sinu kolu anu Chestrad. E le darapo mo kolu anu lori Facebook, Instagram ati Twitter pages wa. Be se ni e le subscribe si YouTube channel wa ki wa se yen nikan o. E tun le download form to ni se pelu fifi owo sinu kolu anu Chestrad iyen latori website wa. Nitori wipe idagbasoke awujo wa owo wa lo wa fanfani wa na ni nibayi lori eleyinju anu ajoje odu beni kan o ni emi Tunde Oladimeji emi a se itore anu ire o. Ni